Hello, Muke. Eh, ibo lo wa. Mo ti wa ni junction bi to ni duro si hun. Eh, mo n duro de, mo n duro de. Ti wa pade o. Eh, o da mo ti nbo, mo ti nbo. Eh, mo ti mura, mo ti mura, mo ti. Eh, mo ti mura, mo ti se to n to ni wo ni mo wo. Eh. Mo ti nbo, mo ti nbo. Mo ti nbo, mo ti nbo. Ah, iya joke. Eh, eh, eh. E wa nbe, wa nbe, wa nbe. E wa nbe. Mo da mi duro je. Ah, mo ka lo. Iya joke. E lo mu kala mo ti fe de tan. Iya joke. Kini de? Kini. Edo. Odo kini? Odo egun ni. Odo Odo. Mo le ti kilo de bo le kon de bayi. Eyin o sa mo mu kala. Muke. Omo Adenekan. Eh. Ololo fe ko mi ni swimming trunk. E duro. Swimming pool abi swimming trunk. Swimming trunk. Swimming trunk. Okay. Swimming trunk. Lo no fe ko ni. Mo fe lo ninu odo. Boya mo jo. Ololo fe ko mi. O wa ni kin muru kin washo kin mura ti o ma to ma je le luwe ninu odo ja daada ninu odo iye ninu odo eh mo wa o pe tin ba ti we ton mi le dale in fi kini inu lojo mi ye iye in wa fun sinu ike e ma gbe bon le o le je ma bi odo bo le ti fe lo wero ada fun emi ti e kokko wi fun yin pe ka lo si elegusi ni ilu eko what elegusi elegushi eh elefusi ni ilu eko pe ti a lo ko sumu trunk mu be o wa ni mo le jimi pe yeyin odogun ni ayin ni Abeokuta Abeokuta wa nbi o npe yo to mi we pe yeda eh o ri so lo to ni odogun yeda o ri so lo to eh le we da da ko si te ba no wo ba yen we te ba no ba yen ja ni o ti yeyin eh te se la e se la bi rin dekin e wa ran ju wo e ran ju ba ko bi were eh fe lo we bayi o ri ti jale e fe lo we bayi ye ajoke eyin fe lo we lodo ah anu yin o se ni e lo jimi se jo odun lo nbo yi olohun ni ja wa yin ti e lo jimi egbe yin ni se nfa yin idire si swimming trunk ko mo wo yi muke mo de tan